back, a beautiful girl was born from the family of Omobukola called Muyosore. Very cute and fresh, and every 12th of May it's your birthday. Happy belated birthday to you. The wonderful kid of Lesoni and Nabige Basirat Omobukola. May you live long. Ǹlẹ́ o aláyèrè ògo Ọlámuyọ̀sọ́rọ̀ ọmọ ọlọ́jọ́ ìbí òní wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé òsì ní fàìsàn ọ̀gbọ̀n wá gbọ́ mi o. Ìyẹn pàtàkì ló kàn sí mi lónìí o your big mom Àìná Àyìnkẹ́. Wọ́n pọ̀ ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ kí n mọ wí fún ọ pé ọdún ìyá tù ọ́ lára ògúnlùgbò ìkúlé ìwé wa dàgbà wá dògbò láṣẹ ìdùà. Mo ṣe bí òkè mẹ̀sí Èkìtì ni bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ ní mẹ̀sójú gbàyè ọmọ wá ọmọ ẹkùn ọmọ òwúmọ̀jà ọgbọmọ ní bùrú orí ọmọ amúdúdú parí adé àjíwájíwá ẹlẹ́kẹ̀ ọmọ olóríire ń dádé ẹ̀yin lọ́mọ ajé sùn ajíire ni ajífọjọ́ gbogbo dára bí egbin nìyí mo ṣe bẹ́ẹ̀ lọ́mọ lọ́jọ́ òkè nídìí ogun ọmọ fábùnmí ọ̀rá lájẹ ńlẹ́ ọmọ afàgànjá ọmọ arógun iyọ̀ ọmọ òkè agbọ̀nà èyí ló ń pè láti rẹ ogun Muyọ̀sọ́rẹ́ o ọdún yóò wà ní jáṣẹ̀wọ̀n fún ọ lókè pẹ̀lú àṣẹdò wo ní ìdílé bàbá òun ìyá òní dẹni àwátì o àìsàn òní sọ lọ́jọ́ yìí kò jù sí nígbà lọ́wọ́ àwọn òbí rẹ̀ bọ́ tí wọ́n ń rí ọdún lónìí ayé òní fi ọpa wọn lẹ́kùn ọ̀nà àlà ọ̀nà rẹ̀ ò sì ní dín ní gbogbo ìgbà tó bá ń dàgbà láṣẹdò may you grow in wisdom knowledge and understanding long life and prosperity.